dákun èyí tẹ́ ẹ̀ yanjú iná tẹ́ ẹ fi ń ṣe epo pupa tá a fi irun ṣe bẹ̀ ń lé yìí yóò tó bí ìgbà wo tẹ́ ẹ̀ tó yanjú ẹ̀. yóò tó bí ọjọ́rọ̀ bàbá. ọjọ́rọ̀. bẹ́ẹ̀ni. ṣé wàá dọjọ́rọ̀ ọ̀hún mo láǹfààní àti wá kí ẹ̀rọ àyín àbí ń júwe akàtà mi fọ́ kí wọ́n náà wá kí. kò sí wàhálà bó bá ṣe pé yín náà lẹ́ wà bí ni àbẹ́fẹ́ kémi náà ni wá sọ́dọ̀ yín kò sí ìyọnu tẹ́ bá ti fẹ́ ni ẹ fọwọ́ múnú gbogbo. ẹ bá ní ẹ wá wà. bẹ́ẹ̀ni. èyí ni wàá sì fẹ́ wọ tó yọ̀ǹda. bẹ́ẹ̀ni bàbá. kò pé dandan kí n tún ẹsẹ̀ mọ́ júwe ara mi pọ̀ rí ọba ni mí. bẹ́ẹ̀ni. ọ̀túnba lọ́la lọ ń wé. mo ti sórí ire nu. ó tó pọ̀ èmi alóde tí ọ̀ ló yẹ tí. irinṣẹ́ yìí náà ni tá à ń gbé gorórí iná látàárọ̀ náà ni òjì àárín nǹkan ẹ̀sọ́ lò. kò ní sí nǹkan kan bíi kejì náà. bẹ́ẹ̀ náà ni bàbá. tí ìyẹn tó wá fẹ́lẹ́. ẹ ṣeun o ìyá mi méjọ. ìyá ẹ lè jọ èmi náà fi kéèyàn ogún lọ́pọ̀ ìwé ìjọba bá mi. orí mi ti sọ̀rọ̀ nù. lọ́ọ̀rì máa ṣiṣẹ́. tọ́ ń mọ̀rẹ́ tí. ìwà bọ̀ lọ́jọ́rọ̀ wọn náà lọ́ọ́ bàkàtà mi. ẹ ṣeun ìbò tẹ̀lé ní orílẹ̀. kò sí wàhálà kò sí yẹn. àtúkẹ́tùkẹ́ ó sì láì. ń mọ̀rẹ́ tí yẹn ṣeun o. àtúkẹ́tùkẹ́.